Ṣàǹkọ̀ lílù. Ṣé bí mo ṣe gbà fún ọ àbá Jamiu ẹ bá ń gba kẹ́hùn fún. Àbẹ́rẹ́ yín burú. Bí tí bò. Ẹ máa gba kí wọ́n àbá gbà ní. ẹ sí tíra jáde. ẹ kú kalẹ̀ o àwọn bòde o. Ẹlẹ́hà. La ilaha illallah Muhammadu Rasulullah. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sẹ́lẹ̀hà mi náà lélẹ́yìn. Ìyàwó náà ni. Abẹ́ ẹjọ́ wọ̀nyí wálé. Ẹjọ́ wọ̀nyí wálé. Àwọn ilé ajá sí i. La ilaha. Padà fún yà. Àbáwọ̀ sùn. Láwọn ilé àní, wọ́n kọ́ mógè. Àfàmọ̀ sùúrù. Ṣé ìyá wèrè? Wọ́n yà. Sájẹ́ bí ibò. Sájẹ́ ìbòòbù yín jẹ. Ẹlẹ́hà lọ múra báyìí lọ́dà yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Fẹlá nígbà tí Fẹlá ń bẹ láyé báwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe kún gbogbo wọn ṣe kún gbogbo ẹ̀rẹ́. Ẹlẹ́hà. Àfẹ́ mọ jásí díẹ̀ mọ jásí díẹ̀ bẹ́ẹ̀ ṣe wọ́n sọ́tún ògbó pọmọ yín lọ́rùn náà ni ibi ojú kan yín sì ní láì ní mọ́ṣáláṣí tàwásì lọ tàbá bọ̀ ẹ mọ náà lọ bí ìkómọ ibi ìkómọ ń gbọ́gbọ́ gbà ibi ìkómọ àbámọ̀ sún ibi ìkómọ. Ẹ wo èmi jáde náà. Ẹlẹ́hà. àwọn àfa. Hadija ò ṣe báyìí fún Ànábì. Sallallahu alaihi wasallam. Hadija sì gbọ́ pẹ́nu tíra ó múra báyìí rí wọ́n ló múra bí àwọn ọmọ ẹ̀yìn eégún yìí àbọ̀wọ́sọ tó báyìí bọ́ ọbẹ̀ tó lẹ́yìn ìyàwó Ànábì. Sallallahu alaihi wasallam. ẹ múra ẹ̀wọ̀n ọdún lé padà ẹ lọ fojú inú. àfa ibi tẹ́ ẹ fẹ́ lọ já tẹ́ ẹ ń gba ibi ìkómọ lọ já tẹ́ ẹ ń já lọ ẹ kẹ́mi náà fún yín ẹ jẹ́ fún yín ẹ má lọ bí ìkómọ ẹ má ibi ìkómọ ò dá ẹ má lọ bí ìkómọ ẹ má lọ bí ìkómọ ẹ já ni bá tẹ́rí tẹ́ bá ti tán ẹ wá lo ìkọ́wájú ẹ wá lo bèrè kọ́yán ẹ yà lọ́wọ́ jọ dá ọmọ. eléyìí ò dáa ṣé kò dáa. òkè mọ bóyì. mo wọ tọ́ lọ́n gan ni. Bẹ́ẹ̀ni. ìbá wọ bọ́ short. ẹ wọ èmi mi lọ. Ẹlẹ́hà. èmi lọ. La ilaha illallah. Àfàmọ̀ sùúrù. àfàmọ̀ sùúrù. ọwọ́ fẹ́ kó Ẹlẹ́hà ọfẹ́ kó o náà wájú Ọlọ́run. àyíká wọn mú yèmí lọ ni. wọ́n mú yèrè lọ ni. bẹ́ẹ̀ni àwọn Ẹlẹ́hà ló mú yèmí lọ. sọ pé bó ṣe sọ́njọ́ ní ìtàn níwọ̀n màkánà tó mú yèrè lọ́nà sọ Ẹlẹ́hà tó mú yèrè lọ́nà. ẹ bèrè kọ́yán òun náà ló mú yèmí lọ bí bá di iwájú ni wàhálà ti dé gbogbo dẹ́gbà fún mi gan mo ti gbàgbé rẹ. La ilaha illallah. Àfà Jamiu. ṣe gbọ́ wẹ̀rẹ̀ ọmọ kéwú ìyàwó àfà ló mú wò ìbẹ̀rẹ̀ Ọlọ́run kò sí lọ́kàn rẹ̀ ọlọ́àzọ́ fẹ́ ya Sẹ̀tánì yìí náà ni. ìtẹ̀bí sẹ́mi náà nù àbá tí bá di iwájú ààyè mi ọ̀pá rẹ ni. La ilaha illallah. ọ̀dà lẹ́bì bí Ẹlẹ́hà tó múra múmúkùmù ló jẹ́ kí wọn náà máa wò wòkúwò. ìbádàn dá ẹ. Jésù ní àbá. iṣẹ́ èṣù ni bẹ́ẹ̀ni. ọ̀dà iṣẹ́ èṣù náà ní àjọ oṣù eré okùn àbá. ó sun eré okùn fọ́sẹ̀ kan fún tó fojú rẹ̀ rí wọn. ẹ̀yà mi kò ní sí ìgbésù mi kó lè mọ́ lọ ẹ lọ́jà àbùkù bá rí. okùn lọ́yẹ. Ẹlẹ́hà náà. Àfà Jamiu lọ́wọ́ jẹ lálùbáríkà ọ̀dà ẹ máa lọ yan sí nǹkan tí mo ń jẹ́. Salamu alaikum o. Wa alaikum salam. ẹ kú kalẹ̀. Adúpẹ́. ẹ lẹ. Ẹlẹ́hà. wọ́n lè ń pè mí. mo ní Àfà Jamiu wọn bá ń pẹ́ wá ní. torí mo lálàá kan àlá tí mo sì láwọn dẹ́rù bà mí púpọ̀ jù. ọlọ́mọ ní dáko tójú owó bọ́ sójú kù. Àmín. bí ẹ bá ṣe lálàá tó lágbá ẹni tó lágbá náà ní kí wọn rọ fún kó lè fìyàn kó lè tọ́yàn sọ́nà. láì wọ̀ láì. bẹ́ẹ̀ ni àlá tí mo lá náà rè bá wojú abọ́ yìí wò. kí ló ṣe. wọ́n náà wò wò. síbí àti ọmọdé nù. òun ní o sì wò ni. kí n sì wò. kí ló ṣẹlẹ̀. àlá tí mo lá náà nù. ẹ lálà. mo ní Àfà Jamiu bá ń gbá púpọ̀ bá ń gbóúnjẹ mi wá. nígbà tí ó dé mo sáré rí pé kò sí nǹkan kan nú abọ́ mo á rí pàlà ni. àfà ẹ máa ń pa mí lẹ́rìn ẹ máa ń pa mí ní ẹ̀rín. bíi ti bó. ṣé ẹ̀yin retí ká ẹ jẹun nù lẹ́yìn tẹ́lẹ̀. kí ló dé. ṣé ẹ ló dé ní abẹ́ ẹ̀ lọ bí kó mọ̀ abẹ́ ẹ̀ láwọn kan tó máa ń gbóúnjẹ kalẹ̀ fún yín lọ́hùn. wọ́n wàá sá fún yín tààrọ̀ yìí náà. àfà mo yẹ túbọ̀ ọlọ́ àfà báwọn ọmọ kéwì rẹ̀ sí lérí ìjókòó. wo iye rẹ̀ tábìlì bá mi sọ̀rọ̀ orí ikú láàárọ̀ yìí. ó lè tó báwọn. ó lè jù bẹ́ẹ̀ lọ àfà. Ẹlẹ́hà. oúnjẹ yìí ṣé kò lè bèrè oúnjẹ nínú ilé yìí.
ẹlẹ́hà. kí ni ẹlẹ́hà. So mú gbó. kí ni bọ́ọ̀lù ṣe mú gbó ṣe ẹ̀yin yọ mu ni. So mú payá. sẹ́yìn mọ́ mu ni. àwọn ẹni ọlọ́run náà lọ sọ̀rọ̀ sí báwọn. ìtúkẹ̀ ìtúkẹ̀ ẹ̀lẹ́. àwọn ẹni ọlọ́run náà lọ ń jágbe mọ́ báwọn. ẹlẹ́hà ọ̀rọ̀ rẹ ọ̀fẹ́ yé mi mọ́nu lẹ́yìn ní tí bá ń sin bẹ lọ́kàn rẹ gẹ́gẹ́ ló jẹ́ mọ́. àfà Naam. tí ẹ bá ṣe pé mo wò tọ́ lọ́hùn tànà bí àwọn bíi kọ́mọ tẹ́ ẹ̀ mọ́ lọ àwọn bíi kọ́mọ tẹ́ ẹ̀ mọ́ lọ àbá ọlọ ẹ lọ bí kọ́mọ àbá ẹ lọ bí kọ́mọ ẹ̀tọ́ bẹ̀rẹ̀ oúnjẹ nu léyìí àbá ọlọ́ọ̀ ní jẹ́ ẹ lè rí ẹlẹ́hà. sẹ́ni kò mọ́ ń bẹ lọ́lọ́ ní jẹ́ kẹ́ ẹ lè lọ. ẹlẹ́hà. àbá ẹlẹ́hà sójoojúmọ́ náà lànà bí kò mọ́. sórí kan tí wọ́n fojú rẹ̀ pọ̀ nú lẹ́yìn àbá tí fojú rẹ̀ pọ̀ wọ́n tábà bí ọ̀dà kọbẹ̀rẹ̀ jẹ́ rí búkanú lẹ́yìn ládùúgbò mo ṣe dé àtọ́ oúnjẹ ìkọ́mọ ìkọ́mọ lẹ́rìn lọ ẹ lọ bí kọ́mọ ọlọ́wọ́ mú yín lọ́jọ́ kan. àdíjà ò ṣe báyìí fún àdínàmì ẹlẹ́hà o sì tọ́ ọ̀bọ̀ mi lójú ọ̀tọ́ ọ̀bọ̀ mi nínú ọ̀dà mo fi ọ́ yá Muhammad.